ito ti e se sababi ore o ore wa so fun wa na o to ba ri be e ka gbo anfani won lo se fun ilu e anfani won lo se ba gbegbe o anfani won lo se fe ni gori anfani won lo se fe ni to mo ewo lo se fe ni to mo wi fun wa ito ti e se sababi ore o ore wa so fun wa na o to ba ri be e ka gbo only the law, school of this school. Only that's the woman, only that's the woman, only that's the lawyer. Sipu wa na ito jeki ma rebebe. I koko to a mwome ino. Bia, ibi to kwa e, mwbe genge. Sipu wa na ito jeki. Sipu wa na. To ba wa mwbe, ni da kolo ino. To ba wa mwbe. To ba wa mwbe. Lati gba ni mo to wa gbe ni aduko fowo wa fowo irole la ma ji ase ma wo sipo di jowa wo live ni okay we di ma ti na bi e oju mi ala niba ye ni a ma duro pe ati dalaye to ke wo gba won kan ti iwe wo ta ti kuro nbe so ibe ma ma gara ni pe mi lo ba be I say me on so bad be. So you want any party? You want the arrow? Yes, you want the commander. You want to do the buy. Anybody that is not share, what do you see? Because what you are doing, because what you see, are you? Our long honorable, who will get to be by you? Our money party. Do si lesson ni abe step olo yin be so ibe ni gbogbo lati change o but ma ko nbe won gbe se ma pada si nun gege ni lati pe yan mi lara mo laaro e ni gba ni wo rara ma so bi to na ju ti ma ma lo gege ni role ma ti ya to ti awon to ba nbe ma oju yin si wa nbe bayi o ni ba ko ko le ndo ti ko wa tawo yin mo I have to be able to see the people who are going to be able to see the people who are going to be able to see the people who are going to be able to see the people who are going to be able to see the people who are going to Omo to ba ni sibe to ba ye ebi ma ki se ba wo adugo wa foko ibe ni awon lo ni different aruko yi awon to ba ni se yi ti ma wa be ibe ni ka pe e te ka pe Julia de commissioner atoda itale wa pe baba commissioner atoda takani aweti re e ma ti da pa awon ah lovers is in popo o di merin bidia ko sule adewale tawa gbe sori awon community eleven adugo wa yen adugo kan to je pe te ba se da gidi kan kan wa ni like ni so ba ti bi ni pomo ni le ni wa ma pon ni ta de mo pe si na se nígbà tí yusuf wá fẹ dọ́nà orí kùtì wọn fẹ lọ pàǹpẹ mo ṣe wá rí gbé ìgbọ́n ti bàjẹ́ ìgbọ́n ṣe dí ni ìgbọ́n ti bàjẹ́ ọpọ́ náà dábẹ́ yẹn tí ó kù sí dáàmọ́ ẹlòmí ọmọ wọn kọ ọgbọ́n yẹn sọ̀nà orí kùtì bẹ́ẹ̀ tí kò fọ pé tí kò dúró ní fọ́pọ̀ ó tẹ̀lé yẹn tí bá tẹ̀lé ní gbogbo àwọn tó bá dàgbà bẹ́ẹ̀ lẹ́jẹ̀
Ewo lo se fe ni to mo wi fun wa ijo ti e se saba bi ore o ore wa so fun wa no to ba ri be je ka go si ko tun ma mi ti o je ti mo yi pe aye kan wa ti ma gbe yan ni eyan ti igba ti si ko kokoro se yawo to kokoro bi mo awon re se ti mo na awon o lo ko ni fiti ti wa da ti ma se kiri kan orun na 20 years ago on bi ba nbe aba ti wa nbe ah awon ti sin ko ni e so o ti se fun fun ori o se fun la ti dada siko ibu kan baba ma gbe salu ma se re won baba e mo ni number baba e lo da le ta do ma soro bi ore as man bad de mi mura ni weka yo 5 minutes ago ke wo awon opportunity ta ti ni la la cinco olo ni ba ma ni de olo de ke ko ma so ro data ni ba alu mata ki to ji bayi pe mu sare bo eni yen to ni o on load 9 minutes ti mo de pe cinco afa e pe ko nine let's open paper if you then ti nine to la se le mo ti mo a se le so ni isadan a se le alen ni ibadan bi ba mo ti mo so ma kan ko rejo bi kan fun sipo si a so ni record wa o ko ni mo sipo ni gba kan lojo bi e ogbe mi mo ma dupe o oba to fun e laye atanfani Adewoye to je le wa titi dojo eni se o le je ki won pe e bi Jesu SK ko to ni pe mama bi e Adewoye ku si mama ti na ko ja o Adewoye o kele si mama o ni pe mi o ko lo ka ti mama tu bi danu imo yu pa to pa da ro bi SK ko wa to ni pa awon eyan wa ki won Tonki mami pe mama e gbe omo esike le bi sai e gbe mu ti won ki mama lo ba ta ba bi ti mama fi jo ti mama fi yo obi ti o danu ti a gbe no fesike to ba na ti ayo lojo ti won besi